ọmọbi tó wà lónìí ọmọ wa wá omi tó wà lọ́dún méjì sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o òní rẹ ó dájà náà rẹ lọ ọpẹ́ ló yẹ fún olúwa ọba olóòwú àlọ́dọ̀ọ́lá ọmọ àtàtà tí pẹ́ẹ́sẹ́ rẹ̀ níṣẹ́ ọ̀la àjíkẹ́ wa tí méjì lákọ̀ọ́kọ́ èdè ní wa tí méjì lẹ́ẹ̀kejì ọmọ ọlá wa tí méjì lẹ́ẹ̀kẹta ọmọ yẹ̀wẹ̀ ní pẹ̀lílé kan orí afún ẹ̀rọ mọ rí òun orógùn àǹfọ̀dọ́ gbẹ̀bí láyé ilé ọkọ òun lè ṣíwàwọ̀. tẹ́tí gbọ́ ibi ọkọ bá fi ní sí làádé o mọ̀yẹ lẹ́jọ́ wẹ́wẹ́ tí túlé ẹbí kiri jọ̀wọ́ mọ̀yẹ alábùkù tí dájúgbó láàmú o má fàyè bùtí náà ọkọ rẹ jẹjẹ ní kó gbélé ọkọ ṣe ọba òkè òní jẹ́ tẹ́lẹ̀bẹ̀ òun lè kó wáyé nílé ọkọ òun lè ṣíwàwọ̀. kọ́ sí màyìlá ń wọ́n bá dénú ilé bàbá rẹ̀. Ìbàdàn mẹ́sì ọ̀yọ́ nínú olúyọ̀lé ọmọ àjòbí yóò ọmọ àjòbí jẹ́ karahun ọmọ àdìkarahun fọ́ọ̀rí mú. Ìbàdàn májàmájà lọ́jọ́ sí òjàrá àdúgbò gbogbo lógun ọmọ ògúnmọ́lá ọmọ àbíkúnlé olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọmọ ọwọ́ kẹgbẹ́ rédí ìjà. Kọ́ sí màyìlá àṣebá ti wáyé pàríwá rí ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádàrá ẹ̀lẹ̀ kọ̀ọ̀kan mo bọ́ ọdún lọ́wọ́ ọba tó dá ọ sí tó mú mọ́ ọyọ nínú ewu. Kọ́ sí love and understanding onítọ́kọ́rọ̀ ìgbéyàwó láyé ooru. Wọ́n fi that understanding is vanity. Understanding without love asán ló jẹ́ gbogbo rẹ̀ ló ṣe vice versa wọnú ara wọn. Báyà ló bá rojú kókó mo fẹ́ kó mọ tó ń fojú sọ àdìbíyàwó bá ń wòsù mo fẹ́ kó mọ tó gbà lóró. Adé Bàṣírà Àdìkẹ́ Adétọ́kọ rẹ̀ gbé fún lágbájá rí tó ṣòro. Èyí tó gbé fún tàmẹ̀lòmí tí ó ṣe déédéé omi tó ṣe rẹ́gírẹ́gì lòní rẹ ní. Rẹ́gírẹ́gì lòní rẹ, omi ṣe rẹ́gírẹ́gì lòní rẹ ní. What para àsọyìn together let no man put àsọyìn down. Rẹ́gírẹ́gì lòní rẹ, omi ṣe rẹ́gírẹ́gì lòní rẹ ní. You will never regret láéláé for your love together o. Rẹ́gírẹ́gì lórí rẹ, ojú ṣe rẹ́gírẹ́gì lórí rẹ ni. You will never regret láéláé.